wípé àwọn olóòrùn wọ̀nyí déná wọn kò ní jẹ́ kí olúwa rẹ̀ sinmi. N kò tilẹ̀ wo ibẹ̀ lẹ́ẹ̀mejì, mò ń já ìkòkò tèmi lọ. Nítorí mo ti mọ̀ pé ẹbọra inú àwùsá ni. Nítorí ìkòkò mi ni inú ṣe ń bí i. Àwọn mi kò fẹ́ òórùn rárá. Nígbà tí mo mọ̀ pé ó túbọ̀ ń kùn, mo kọ ojú sí apá ọ̀dọ̀ rẹ̀. Mo yọ èéfín ìkòkò mi. Inú túbọ̀ bí i. Ó bá bẹ̀rẹ̀ sí ń bú mi, ó ní, alákọ̀rí, òkú òórùn, bójú kò ní wẹ̀, bóyá àgbẹ̀ kò nínú ìdí. Gbogbo ara rẹ̀ ń dá òórùn pani. Eyín rẹ̀ gbogbo ń pọ́ kọ̀kọ̀. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, inú bí mi. Mo kọjú sí i, mo bẹ̀rẹ̀ sí wípé, ìwọ yìí tún ń bú mi láyé yìí. Ìwọ abẹ ara dúdú fàfà. Ìwọ bí òkú ọ̀pọ̀lọ́ yìí. Bí ìwọ kò bá ṣọ́ra níbi tí ìwọ wà ní, wọ́n da iná mọ́ ọ lórí. Nígbà tí mo ti wí bẹ́ẹ̀ tán, mo fọhùn mọ́ ọ. Ó yí ojú padà, ó ń lọ. Ó sì ń pòṣe bí ó ti ń lọ. Ó yà mí lẹ́nu pé bí òjò ti pọ̀ tó lóru nì, bí ilẹ̀ ti mọ́ ni òòrùn tún ń yọ. Òun náà sì ránṣẹ́ ọjọ́ náà kó o. Nígbà tí ó tó ìdákọ̀mu ni mo gbé ìbọn mi, mo sì mú àpò ọdẹ mi, mo fi kọ́ èjìká mi. Ó di inú igbó, mò ń wá ẹran kiri. Mo rìn títí n kò rí ẹran pa. N ò tilẹ̀ rí kí ẹran kọjá, àfi ohùn ẹyẹ ni mò ń gbọ́. Àṣé n kò tí ì dé apá ibi tí àwọn ẹranko wà ní. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo dé ibẹ̀. Mo ti rí àwọn ẹranko, wọ́n sá káàkiri. Inú mi dùn púpọ̀, mo sì jókòó. Mo tú ìbọn mi ṣe. Lẹ́yìn èyí,